أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد كيف أكون مخلصا لله في جميع أعمالي báwo ni mo fẹ́ ṣe jẹ́ ẹni tí ó ń ṣe àfọmọ́ṣẹ́ fún Allah níbi gbogbo iṣẹ́ mi pátápátá. Báwo ni rìyà ó ṣe ní wo iṣẹ́ mi níwájú Olúwa Ẹlẹ́dàá Jalla subhanahu wa ta'ala. Láti mú tírà Khutuwaatun Ilaa Sa'ada, àwọn ìgbésẹ̀ tí a lè gbé lọ síbi oríire. أن الشيطان يتعرض للإنسان ليفسد عليه أعماله الصالحة. wọ́n ní shaitan gbogbo ìgbà ni yóò máa wá sọ́dọ̀ ọmọnìyàn, yata'arad, yóò máa appear sọmọ ẹ̀dá ènìyàn. Shaitan yóò máa appear, yóò máa gbé àwòrán ara rẹ̀ wá sọ́dọ̀ ọmọ ẹ̀dá ènìyàn ní gbogbo ìgbà tọ́mọ ẹ̀dá ènìyàn bá fẹ́ ṣiṣẹ́ olóore. Ìgbà ní Ṣaitọ́nù ó wà pé ìbọn bàá jẹ́. Wala yazalu al-mu'minu fi jihadi ma'a aduwwihi iblisa hatta yalqa rabbahu ala al-imani bihi. So tọ́mọnìyàn ó fi kú, ya'ni al-muslim, títí mùsùlùmí ó fi kú ni yóò máa bá Ṣaitọ́nù jà. Orúkọ ta rẹ̀ tó fojú hàn ní títí ó pàdé Ọlọ́run ọba rẹ̀ Jalla subhanahu wa ta'ala. Ọmọnìyàn máa pàdé Olúwa Ẹlẹ́dàá rẹ̀ Jalla subhanahu lẹ́ni tó nígbàgbọ́ sí Allah, lẹ́ni tó sì ṣe kèfèrí sí Iblis. Wọ́n ní wa Ikhlaas jami'i a'malihi lahu wahda, àti lẹ́ni tí yóò ṣàfọ̀mọ́ gbogbo iṣẹ́ rẹ̀ fún Allah nìkan. So wọ́n ní wa min ahammi awamil Ikhlaas ma ya'ti. Nínú àwọn kan tí wọ́n máa ń jẹ́ kéèyàn ní Ikhlaas, tí èèyàn fi máa ń ṣiṣẹ́ lórí pé mo fẹ́ ní Ikhlaas, ó ní àwọn nǹkan tí a fẹ́ máa kà, tá a fẹ́ máa ṣàlàyé yìí. Points mẹ́jọ la fẹ́ mú wá níbi abala tá a dé. Inshallah ta'ala á ka méjì tàbí mẹ́ta ń bẹ inshallah. Ala qadri ataqa inshallah ta'ala. Alákọ̀ọ́kọ́ ad-du'a. Ẹni tó bá ń wá Ikhlaas, alayhi du'a aw alayhi bid-du'a. Àdúà ṣíṣe ó dọwọ́ ẹ̀. Wọ́n ní al-hidayatu biyadillahi ta'ala. Ìtọ́sọ́nà Olúwa Ẹlẹ́dàá nìkan ló wà Jalla subhanahu. Wal-qulubu bayna isba'ayni min asabi'i rahman yuqallibuha kayfa yasha'. Gbogbo ọkàn sí lélẹ́yìí, àárín ọmọ níka ọlọ́ọ̀bà méjì ló wà. Báwo ni àwọn kan yẹn ṣe rí àmọ́? Ṣùgbọ́n Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam nínú hadisi Ummi Salama radiyallahu ta'ala anha, èyí tó fẹsẹ̀ rí rẹ̀ dáadáa, ó fi rinlẹ̀ fún wa pé gbogbo ọkàn àwọn ọmọ ẹ̀dá, inna qulubal ibadi bayna isba'ayni min asabi'i rahman. Láàrin ọmọ níka méjì náà ọmọ níka Ọlọ́run Ọba Jalla subhanahu wa ta'ala ló wà. Ó ní yuqallibuha kayfa yasha. Ó bá ṣe wù Allah ló ń yí ọkàn yẹn. Allahu akbar. Bá ṣe wù Allah ló máa ń yí ọkàn yẹn. Ẹni tó ń ṣe dáadáa láàárọ̀, tó bọ́ lọ́ba lọ́kàn ṣoṣo láàárọ̀, ó lè dálẹ́ kó ti di kèfèrí. Àmì Olúwa Ẹlẹ́dàá wa kó láwa, kó yà wá kó láwa kó nínú nǹkan báwọn. Ànábì sallallahu alayhi wa alihi wa sallam nínú àpẹẹrẹ ayé ni pé fìtínà máa pọ̀, taqsurul fitan. Ànábì sallallahu alayhi wa sallam pé nínú àpẹẹrẹ páyé fẹ́ parẹ́ ni pé fìtínà máa pọ̀, fìtínà lọ́tùn lósì. Ó jẹ́ pé yusbihu rajulu mu'minan wa yumsi'u kafiran.
lẹ́ni kó jí láàárọ̀ lẹ́nu gba Allah gbọ́ lónìí kan kó tó di ìrọ̀lẹ́ kó tó di alẹ́ yóò sì kàfíràn yóò ti di ẹni tó ń tẹ̀lé lóòlù ẹni tó ń tẹ̀lé Ọ̀ṣun ẹni tó ń sin Ọbàtálá bẹ́ẹ̀ la kọ́lọ́mọ yẹ kí wọ́n kó ṣẹlẹ̀ sí wa tó ṣètọ́ nìyẹn wọ́n dúdà ọmọ ènìyàn lọ́rùn ni tó fi sọ ní kèfèrí so a ní ìdí àdúrà pé kọ́lọ́n kó là wá gbogbo kan pátápátá àwọn ọlọ́ọ̀bà jalla subhanahu ló wà wọ́n ní falija ila man biyadihi al-hidaya tó bá rí bẹ́ẹ̀ ẹni tó ní ìmọ̀nà lọ́dọ̀ ni ẹ lọ bá ọ̀nà ni Allah al-hidayatu al-mutlaqatu hidaya gẹ́gẹ́ al-hidayatu tó yẹ pé ọ̀gangan ni hidaya ọ̀dọ̀ ọlọ́ọ̀bà jalla subhanahu wa ta'ala ló wà kò sí lọ́dọ̀ ẹni kankan pẹ̀lú aṣọ fún anábìrin Muhammad sallallahu alayhi wa sallam wọ́n ní innaka la tahdi man ahbabta walakinna Allaha yahdi man yasha owó anábì kí ọ̀nkú rẹ̀ Abu Talib kó gba Islam sápá lórí ṣíṣírí lórí ṣùgbọ́n ló wá ní ò lè fi ẹni tó bá wù ọ́ Muhammad ò lè fi ìmọ̀nà gangan wà láàlúwà ìyẹn al-hidayatu tawfiq hidayatu at-tawfiq hidaya kíyàn sí kòǹgẹ́ déédéé kíyàn sí kòǹgẹ́ oríire ọwọ́ Allah ló wà ṣùgbọ́n ká dúró ibi ní ẹgbà kò tó wà mẹ́yẹn ọ̀nà bí ló dá hidayatu tariq hidayatu dalala ọ̀sẹ̀ tí ó lè ṣe yẹn wà dẹ́ kódà kèfèrí gan ó lè ṣe dáyà yẹn fóyà sọ̀dọ̀ ọlọ́ọ̀wà gangan ni hidayatu tawfiq wà ó ní fálẹ̀ já ilayhi aláyẹnikẹ́ lọ bá wa adhhir lahu hajataka wa faqraka fi hàn ọlọ́run ọba hájà bùkátà tó ní sí wa faqraka àti bó ṣe jẹ́ aláìní fi hàn mọ́sẹ̀sẹ̀ sí ipò jẹ́ nǹkan wájú ọlọ́run aláàdí nìyẹn tánàbí sallallahu alayhi wa sallam tó fẹ́ ṣe du'a ul-istisqa kílálẹ̀ máa ṣe ànábì máa yí aṣọ sódì ànábì máa yí aṣọ sí kí ni sódì bí aláìní bí destitute pọ́lọ́ adé o ìyà ipò òjò rọ̀ o báwa rọ̀jò wá rí wa bá ṣe rí ẹ gbọ́dọ̀ fẹ́ lọ bẹ lọ́hùn fún òjò ẹ wá lọ kó agbádá kan sọ́run gẹ́gẹ́ lọ́ fi ń dàgbà ẹ lọ bí aláìní ni olùdẹ́dà jalla subhanahu wa ta'ala ó nífẹ̀ẹ́ kéèyàn wá síwájú gẹ́gẹ́ bí aláìní mọ́mọ́ bẹ ọlọ́run mọ́mọ́ sàdúrà sọ́lọ́run bẹni tí ò nídìí ọlọ́run ìdí ni ẹni tó fi mọ́ sọ pé nínú ẹ̀kọ́ àdúrà ṣíṣe ni pé ti jásùmọ̀ pé ọlọ́run mo nídìí kíní fún mi ṣàánú mi kẹ́mi ọlọ́run dámù wàá sọ jásùmọ̀ wọ́n sọ pé ya Allah tó bá wù ẹ́ ó lè fún àwọn ààrẹ ìwẹ̀ ó lè mọ́ fún mi irú àdúrà báyìí ò wọlé ìyẹn máa ń ra ọwọ́ rasẹ̀ níwájú olú ẹ̀dẹ́dà ní jalla subhanahu wa ta'ala wọ́n ní fi hàn níwájú ọlọ́run pé oní hájà sí lè fi hàn pé aláìní ni ọ́ wasaluhu dawman al-ikhlas kó sì máa tọrọ al-ikhlas lọ́dọ̀ rẹ̀ ọlọ́run sẹ́mi ní mukhlis olúwa sẹ́mi mukhlis wọ́n sẹ́mi ní mọ̀rọ̀ tí mo sì rí yá wọ́n sẹ́mi lẹ́ni tí ó mọ̀ ṣiṣẹ́ kagbọ́n mẹ́lúwà ṣàánú mi jẹ́ kí n lè ṣàfọ̀mọ́ ìjọsìn mi fún ọ ọlọ́kọ̀dé kánà aksaru du'ayi Umar bin Khattab radiyallahu ta'ala anhu wọ́n ní dín ní ẹgbẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àdúrà tí Umar bin Khattab máa ń ṣe ni pé Allahumma ij'al amali kullahu salihan waj'alhu liwajhika khalisan wala taj'al li ahadin fihi shay'an yóò sọ wíkí ni o Allahumma ij'al amali kullahu salihan waj'alhu liwajhika khalisan wala taj'al li ahadin fihi shay'an Allahumma ij'al
amali kullahu saliha Olúwa bá mi ṣe gbogbo iṣẹ́ mi níṣẹ́ olóore iṣẹ́ tó dáa mọ́ ṣe mí lẹ́ni tí ó mọ̀ ṣiṣẹ́ bí iṣẹ́ dáadáa ló jẹ́ mọ́ ṣe 1 2 waj'alhu liwajhika khalisan iṣẹ́ dáadáa tí mo bá wá ṣe yẹn jẹ́ kó wà fún ojú rẹ nìkan jẹ́ kó jẹ́ pé nítorí rẹ nìkan ni mo fi ṣe. That is number 2. Number 3 wala taj'al li ahadin fihi shay'an má jẹ́ kẹ́ni kankan nípìn níbi iṣẹ́ yẹn má jẹ́ kẹ́ni kankan nípìn mẹ́rin pé pàtó mo fẹ́ ṣiṣẹ́ yẹn mo tó wá ṣe nítorí ẹni yẹn náà mọ́wọ́ Allah má yẹ kó rí bẹ́ẹ̀ fún mi. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àdúrà Umar ibn Khattab radiyallahu ta'ala anhu ó sì máa ń ṣe nìyẹn. Al-Imam Ahmad ibn Hanbal rahimahullahu ta'ala wọ́n kọ́lẹ̀ nínú tírà wọn az-Zuhd ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́. Ẹlẹ́kejì ikhfa'ul amal ọ̀nà kejì téèyàn máa fi ń gbà ní ikhlas ó ní ikhfa'ul amali ikhfa'ul amal kéèyàn máa ṣiṣẹ́ olóore pamọ́ má fi ṣe olóore rẹ̀ hàn ó fẹ́ kírun wà lọ kí n gbangba káwọn èèyàn bá lè rí ọ kó mọ̀ ọ́n kí fẹ́ ṣe sàdákà ìjọ ìtàdé gbangba pé òun fẹ́ ṣe sàdákà ẹ̀wọ̀ gba wọn tírélà ráìsì kan tó mo gbé wálé yìí mo fẹ́ lọ fi ṣe sàdákà ni rárá máa ṣiṣẹ́ rẹ̀ ní bòńkẹ́lẹ́ wọn ni kullama statara al-amalu alladhi yushra'u fihi al-ikhfa' wọn ní gbogbo ìgbà tí a bá ti ń ṣiṣẹ́ kan nípamọ́ iṣẹ́ tó jẹ́ pé ká ṣe nípamọ́ yẹn ló dáa jù iṣẹ́ tó jẹ́ pé ká ṣe pamọ́ yẹn ló ṣe kí ni ló dáa jù gbogbo ìgbà tá a bá ti ń ṣe bẹ́ẹ̀ kana aqrabu ila al-ikhlas wa arja lil-qabul irú iṣẹ́ yẹn bá bá ṣe ń ṣe nípamọ́ sí bẹ́ẹ̀ náà ni ó ṣe máa súnmọ́ ìkíláàsì tó bẹ́ẹ̀ náà sì ni yóò sì máa súnmọ́ pé wọ́n gba iṣẹ́ yẹn. Wọ́n al-mukhlisu as-sadiqu yuhibbu ikhfa'a hasanatihi. Wọ́n lẹ́ni tó jẹ́ mukhlis sójú olódodo al-mukhlisu as-sadiq ẹni tí ó ń ṣe iṣẹ́ ẹni tó jẹ́ pé ó ń ṣàfọ̀mọ́ iṣẹ́ rẹ̀ fún Allah tó sì jẹ́ olódodo kí ni o yuhibbu ikhfa'a hasanatihi yóò máa nífẹ̀ẹ́ kó máa ṣàwọn ṣe olóore òun kó máa ṣe wọ́n nípamọ́. Kama yuhibbu an yukhfiya sayyi'atihi gẹ́gẹ́ bí ó sì nífẹ̀ẹ́ pé àwọn ẹ̀ṣẹ̀ òun náà káwọn èèyàn mọ́ káwọn lọ́wọ́ gbogbo alágbà yìí pé àwọn ọ̀wọ̀ ẹ̀ṣẹ̀ wa àìfẹ́ káwọn èèyàn rí wa bí ta ti ń ṣe bó ṣe wù wá káwọn èèyàn mọ́mọ́ ríwọ̀ ẹ̀ṣẹ̀ wa yẹn gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló sì yẹ kó mọ̀ wá pé àwọn iṣẹ́ olóore tá a bá mọ́ ń ṣe náà ká ṣe kí ni o ká ṣe é nípamọ́. wọ́n ní wàtàkọ́dà fi hadisi sab'ati alladhina yudhilluhumullahu fi dhillihi yawma la dhilla illa dhilluhu. wọ́n ní ọ̀rọ̀ ti ṣáájú lórí àwọn ìran èèyàn méjì tá a sọ wípé Ànábì sallallahu alayhi wa alihi wa sallam sọ pé olùwẹ̀dẹ́dà máa dá òjì bò wọ́n lọ́jọ́ tí ò ní sí òjì àyàfi òjì tó wá ní kó máa bẹ. Inú wọn ní ọ̀rọ̀ jùlọ tasaddaqa bi sadaqati nínú wọn arákùnrin kan tó yẹ pé ó ṣe sàdákà kan fa akhfaha ó wá fi sàdákà yẹn pamọ́ hatta la ta'lama shimaluhu ma tunfiqu yaminuhu débi pa owó sí èrè ò mọ tọ́tún ẹ̀ sẹ́kẹ́ ni ọ. tó bá kú báyìí sí mowó jáde sì fàlàyé ni ọwọ́ sì ò mọ kí ló wà bí ó gẹ́gẹ́ ọmọ tó ó kàn sátọ̀ bá kú sì ṣe sàdákà. Ànábì sallallahu alayhi wa sallam onírú èèyàn báyẹn yóò bẹ̀ lábẹ́ ìbòjì tó wá dijọ́ gbìn al-qiyama. wọ́n ní yakul Bishr ibn Harith wọ́n ní Bishr ọmọ Harith ibn Abdurrahman al-Marwazi tàbí sí Bishr al-Hafi náà wọ́n sálàfù dáadáa ó sọ́nù ọ̀rọ̀ pé la ta'mal litudhkara uktumi al-hasanata kama taktumu sayyi'ata ó ní la ta'mal litudhkara ó ní má ṣiṣẹ́ kankan o
kábà lè máa rántí rẹ lẹ́yìn ìgbà tó bá ṣiṣẹ́ wọ́n ṣiṣẹ́ nítorí kan lè máa rántí ẹ̀ ó ní oktumil hasanata máa fi iṣẹ́ dáadáa rẹ pamọ́ kama taktum as-sayyi'ata gẹ́gẹ́ bó ṣe ń fi ẹ̀ṣẹ̀ pamọ́ ó ní la ta'mal tuzka wọ́n ṣiṣẹ́ kankan kábà lè máa rántí rẹ nígbà tó bá lọ tán ìyẹn iṣẹ́ ẹ̀sìn má ṣe ń torí ẹ̀ ó lè kú tẹ́kọ̀ máa rántí ẹ̀ àwọn afáwọn dáadáa wọ́n máa ṣe ìjọsìn lábàs wọ́n máa ṣiṣẹ́ yẹn torí kán lè máa rántí ẹ̀ wọ́n fẹ́ ká máa rántí mi lẹ́yìn ikú mi àmọ́ ṣàwọn iṣẹ́ ẹ̀sìn kan sójú àwọn yẹn táyọ̀ fi máa gbó ṣùbà fún mi tó fi máa gbóríyìn fún mi má ṣe bẹ́ẹ̀ tó túnmí lè hasanata máa fi dáadáa àwọn dáadáa tó bá ṣe máa ṣe gbòǹkẹ́lẹ́ kàmọ́ tàtún sẹ́yìn àtàtúbí tẹ́lẹ̀ náà tó bá ń dẹ́ṣẹ̀ èyí káwọn èèyàn mọ̀ ṣe dáadáa náà bẹ́ẹ̀ mẹ́yẹ káwọn èèyàn mọ̀ tó bá ṣe dáadáa. alákọ̀ọ́dẹ fudilat nafilatu salati layl ala nafilati nahar. wọ́n lára ìdí tí náfìlà òru fi lọ́lá ju náfìlà ọ̀sán. wàsífàrù sáhárì ala ghairihi àti ọlá tó ń bẹ fún ìmọ̀ wáforíjì ẹ̀ṣẹ̀ lásìkò sáàrì ìdí tí méjèèjì yẹn fi lọ́lá ni pé lè anadhalika ablagu fil israr torí pé méjèèjì yẹn a máa jẹ́ kí ẹni tó ṣe wọ́n kó ṣe é níbò kẹrẹ náfìlà òru tẹ́mọ̀ yìí ti sùn tó ń dìde yóò yẹn náfìlà kò sẹ́ tí ó mọ̀ pé yẹn náfìlà àárọ̀ òde wa yóò sojú fúru ni gbẹ náfìlà ọ̀sán gbé yẹn ó mọ̀ pé yẹn náfìlà tí gbogbo táwọn Yorùbá mọ̀ mọ́ṣáláṣí àwọn ará ilé rẹ̀ ó mọ̀ mọ́ṣáláṣí ẹ̀kọ́ àdàbí náà sọ sallallahu alayhi wa sallam ní afdalu salatil abdi salatuhu fil bayti illa al-maktuba anábì sallallahu alayhi wa sallam ó ní ìran ọmọnìyàn tó dájú ó ní irun tó bá kí nínú ilé àfi rànran yàrí irun tá a kí nínú ilé ẹ̀rọ náà wá pín sí méjì tòru àti tọ̀sán tòru lọ́lá ju tọ̀sán yẹn lọ torí pé tòru gbogbo yẹn ti sùn ará ilé ará àdúgbò ti sùn ṣùgbọ́n tọ̀sán àwọn èèyàn sísí sùn. so the more táyọ̀ wá fi mọ̀ pé òun ṣiṣẹ́ ìjọsìn kan òun ṣiṣẹ́ ìjọsìn kan the more náà ni iṣẹ́ ìjọsìn yẹn fi mọ̀ ní less ládàá àyàfi tí kò bá sírí yára rárá bẹ́ẹ̀ ni kò lẹ́dà kó ṣàánú wa. sọ̀rọ̀ Bishri bin Haris yẹn táwọn sí Bishri al-Hafi wọ́n ló kú ní ọdún 227 hijira wọ́n bí ní 152 hijira tó bí àwọn táwọn tàbí ẹni wọ́n tó gbajúmọ̀ dáadáa láwùjọ àwọn oní zuhud bára ti sọ̀rọ̀ zuhud báyìí wọ́n ní Bishr al-Hafi rahimahullahu ta'ala. so wọ́n ní bí a bá ṣe ń ṣe iṣẹ́ gbogbo kẹlẹ́ sí bẹ́ẹ̀ náà ni yóò sì mọ̀ sí kíláàsì tó وأقرب إلى الإخلاص بين اسمه إخلاص تو يقعدوا إن شاء الله تعالى تودي جوكو تبوا àmọ́ tẹ̀síwájú níbi tí a dé yìí sọ́tò mú pọ́ìntì méjì ní pọ́ìntì mélòó pọ́ìntì mẹ́jọ lórí bí èèyàn ṣe lè ní ikhlas ó lè ṣe máa ń kọ́ ikhlas wa sallallahu ala nabiyyina Muhammadin وآله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته.